mi ẹ béèrè ẹ ó sì fi gbà kí ayọ̀ yín kí ó lè kún. Fẹnu rẹ béèrè lónìí o, fẹnu rẹ béèrè, kò bá sọ̀hún tí ó bẹ́ẹ̀ lójú bá lẹ́rù, fẹnu rẹ béèrè lónìí o. Èsì ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Àwọn bàbá tó bí bàbá mi bí wọ́n ti ṣe ń ṣẹ́nu tó fi ń júṣe fún wọn náà nìyẹn sì fi lé mi náà lọ́wọ́. Kò wá bàjẹ́ láyé Olúgbọ́n bẹ́ẹ̀ ni kò bàjẹ́ lórí Àlìsà, kò wá bàjẹ́ lórí Ọwárọ̀gún Àga, kó má bàa bàjẹ́ lórí tèmi náà. A lè pa òdà kátàwó ṣe. Tá a bá wá ṣe bẹ́ẹ̀ ohun burúkú ọmọ já lóhun burúkú, ohun burúkú ọmọ já lóhun burúkú, ohun burúkú yóò mọ ṣẹlẹ̀ nínú gbogbo ìlú yìí ni. Àwọn aboyún ilé wọn ò ní bí wẹ́rẹ́ mọ́, kó má bàa rí bẹ́ẹ̀. Àfi ká rólùwọ̀ tó sá lọ o. A lè pa òdà o. Ẹ̀yin awo ẹ̀jẹ̀ àlọ́. Kò sí nǹkan tó burú láti máa gbélé Olúwa torí ìwé orin Dávídì orí 17 ẹsẹ̀ 4 títí dé 5 Dávídì sọ níbẹ̀ wípé ohun rere ni láti máa gbélé Olúwa. Ó ní nǹkan kan lòun tọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run láti máa gbé àgọ́ ẹ̀ pé torí òun mọ̀ pé ní ọjọ́ ìpọ́njú àti ọjọ́ ìṣòro ó máa dáàbò bò òun. Orin Dávídì 151 sọ wípé ẹni tó bá ń gbé ibi ìkọ̀kọ̀gá ògo ni ó máa gbábẹ́ òjìji Elédùmarè. Ilé Ọlọ́run ni mo mọ̀ pé ààbò Ọlọ́run ó dájú lórí yín. Nǹkan kan tó wà níbẹ̀ ni pé tẹ́ bá ti jí ẹ tọ́jú àyíká. Ìgbà tẹ́ bá dẹ̀ nísìn ẹ máa darapọ̀ mọ́ wa láti jọ ṣe ìsìn ló bá tán. tèmi tí ẹ wá ń sọ fún bó ti wà ní pé ẹni ó bímọ ọmọ ní òsì ẹni tí ò bímọ ọmọ ní òsì bí àṣedé àyìn tẹ́ ẹ ti gbà wá tọ́ tẹsẹ̀ lèmi ti pè lémi kan òun kan tí mo sì bá a sọ̀rọ̀ pé níbi àwà yìí o ọkàn ara jẹ́ àfi balẹ̀ o bá a bá délùú téèyàn lẹ́nìkan bọ́ bá ti níwà yìí ọmọ gbádùn lọ ẹ̀yìn bá a ti wà ṣé báwa náà nílé táwa domi tí ò ní mọ́ ọmọ ẹ̀ náà ló sì sun àdàfẹ́ ọmọ òun náà lọ tó wá ronú rẹ̀ nísìn ṣé tọ́ba tó ń dé kó tó lè lé àkú mi ti ń ṣe aláàánú èmi ti wò kún ti pè ọmọ ẹ̀ kò sọ̀rọ̀ tí ó lè sọ ibi ẹ̀ làwọn lọ́hùn ó lè ti lọ rè sọ̀rọ̀ sábàṣà kí yòó ti báṣabàṣà ẹ̀ ṣé ìhun lọ́ọ́ à ń jókòó ti jẹ́ àgbà pa ọ̀lọ́mọ láyé mọ́ ká máa ṣayé wa tọ́mọ̀ ẹ̀ bá ti á kú ńkọ́ sáwọn náà ó kú tẹ̀lé ni ọmọ má gbà mí ọmọ má gbà mí ń sì ń dá ni ọmọ yìí ti di ọmọ má gbà rẹ̀ báyìí nísìn. tèmi nù o. Gbàdúpẹ́ mọ̀ wá ronú bẹ́ẹ̀ mọ̀ ronú bẹ́ẹ̀ Ọlọ́run bá ń sọ padà wálé. bàbá ṣe é ṣe. bí mo ti mú fìlà tí mò ń jáde lọ yìí mo fẹ́ tẹsẹ̀ bọ̀rìn ni. ẹ má ọ̀ ẹ jáde ẹ bá ń bá a sọ̀rọ̀ bí mo ti ń wò ẹ nísìn ẹni ó jáde kọ́ dìde kọ́ wọlé kọ́ lọ rè jẹun náà bí ó bá tiẹ̀ bẹ̀rẹ̀ ronú padà kọ́ tiẹ̀ kọ́ jẹun yóò lè ní ohun tí yóò fi máa ronú gan. ẹ yára dúpẹ́ ń tàṣẹ pa ṣùgbọ́n mo sì fẹ́ wélé iná mo fẹ́ kó o ṣeun tí ọkọ rẹ ní kó o ṣeun torí tó o bá lè lọ jẹun okùnú la fi gbé tìta o. a ti ẹ̀rí ń fi ronú. àmọ́ bóyá nínú oúnjẹ inú àti oúnjẹ ara tí wọ́n fún ọ Ọlọ́run tó gbàdúrà yín. àbí onímọ̀ wí. kọ́sà tiẹ̀ ń dé lọ́ọ̀dẹ́ kọ́ lọ́ọ̀rẹ́ jẹ́ ń dé. ọ̀yà ọ̀yà o ṣeun o ṣe Ọlọ́run ṣe rírí. èmi dá wá rí nǹkan ṣé ń ọ̀dọ́mọ rẹ ń ọ̀dọ́mọ rẹ àbí. ọlọ́ àwọn bàbá. mọ́mẹ́rẹ̀ dá mi ló ń fẹ́ ra pure water ń fẹ́ ra pure water ẹ dá mi ló pure water náà ń fẹ́ ẹ má ṣe ń já di mi lọ́wọ́ báyìí ẹyọ kan mo fẹ́ ra mọ́ ẹyọ kan. ló ṣe àwọn ọmọ ìlú ló mú wá sí ó fẹ́ ra pure water ẹyọ kan wò kó tó mú wá fún mi ẹ má padà àgbà ṣéjì ni o má ta mi dúró ní gbèsè. kò sí wàhálà padà wá mo fẹ́ lò máa ó má padà wá ní o. mo dúpẹ́ ọ̀la. mo dúpẹ́ ọ̀la. mo dúpẹ́ ọ̀la
ó ṣe ilé tí kún báyìí wọ́n wí wọ́n fọ̀fọ̀fọ̀ olóòní gbọ́ bàbá ní kò wọ́n ṣiṣẹ́ òun olóòní gbọ́ wọ́n lórí ẹrù rẹ ni olóòlóko tó bá tó kó dé ṣọ́ọ̀ ní bá ń bẹ̀ ni sọ fún mi mọ́ àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó dèrò gba ayé yìí tó sẹ̀mí rẹ̀ nù mo dúpẹ́ ọlá. bàbá ẹ ṣọ́ra yín o ẹ lọ ságbójú bẹ́ẹ̀ yín wá yẹn ẹ wò mí tí bàbá bá fẹ́ kí n ṣe nǹkan tó fẹ́ kí n ṣe tó fẹ́ kí n jíṣẹ́ fine kó kọ́lé fún mi kó ra mọ́tò kó ṣe gbogbo ohun tí mò ń fẹ́ pure water ni mò ń kiri lọ báyìí. tó bá lò ní gbọ́ lọ́rọ̀ ó gbọ́ lélẹ̀. bàbá yín dá pure water nínú kí ló ń ṣe ayé ìmọ̀ fún wọn ilé máa ṣé ogún rẹ̀ fún yín níbàá lónìí. Jésù àti kí ló dé. kí ni nǹkan tó ṣẹlẹ̀. ṣàdédé lọ kígbe jáde lójú oorun sí i. alàgbà aláàní. báwo ló ṣe la. nínú àlá mi wọ́n wà ní ibi tí mo ti ń gbé pure water jáde ọmọkùnrin kan tiẹ̀ náà fẹ́ ra pure water àjọ ń dúnàádúrà pé òun fẹ́ ra pure water mo kàn déédéé rí bàbá kan ni tó sọ pé mo dúpẹ́ ọlá mo dúpẹ́ ọlá mo dúpẹ́ ọlá mo ní bàbá ṣé ò sí ó ní kí n wá wọ́n pè mí kí n wá dá wọn lóhùn mo ní ta ló ń pè mí pé ńgbà tẹ́tí mi ò di ó ní kí n dá bàbá yẹn lóhùn wọ́n á sọ pé bàbá tó ń pè mí o tó bá fẹ́ kí n dáhùn lóhùn kó gba ẹrù pure water kó lórí ó kàn ju ẹrù mi nù ní ibi tí mo ti wá wò pé kí n dìímú mo ṣe dìímú báyìí iná kàn jó mi látara ẹ̀ ni mo kàn pariwo ní ìmì wàá mọ̀ pé àlá ni dádì. ó ti yé mi nǹkan tẹ̀mí Ọlọ́run sọ fún ẹ níbẹ̀ ni pé kó o ṣe kí ni kó o máa sìn ìpè ló ń dún lórí ẹ̀ yẹn àti inú oyún lọ Ọlọ́run ti fàmì òróró yàn ẹ́ nǹkan tẹ̀mí Ọlọ́run sọ ni pé irú aṣọ tá à ń wọ̀ ẹ́ kájọ máa wọ̀ kájọ máa jọ́sìn tá a bá ti jọ ń jọ́sìn wàá rí i pé ọ̀nà ẹ̀ máa là. gbọ́ nǹkan tí ìwé òwe sọ ni nínú ìwé òwe orí 6 ẹsẹ̀ 10 ó ní oorun díẹ̀ ògbé díẹ̀ ìkáwọ́gbéra díẹ̀ òsì tó máa tẹ́ lọ́jọ́ ọ̀la nìyẹn. bàbá òṣèlú ta ní. kó sì má bàa ta ẹ́ ni bàbá yẹn ti gbégbá pure water mélòó ló fẹ́ tà kó o tó soríire ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run pè é pé kó o wá torí kí ni ẹni bí ọkàn Ọlọ́run òun ló jẹ́. gẹ́gẹ́ bí ìwé Romans orí 12 ẹsẹ̀ 1 títí dé 2 ṣe sọ fún wa pé ká gbé ara wa kalẹ̀ ní ẹbọ àyè mímọ́ ká sin Ọlọ́run pẹ̀lú tọkàntọkàn Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú wa á dẹ̀ lànà kó wa nǹkan tẹ̀mí Ọlọ́run sọ fún yín nìyẹn. alàgbà ọ̀rọ̀ yín yé mi ibi tẹ́tí ẹ̀ wá parí ẹ̀ sí ṣé mo pa àwọn tó wà nù ṣọ́ọ̀ṣì yín ò pọ̀ àwọn tẹ́jọ́ jọ́sìn wọn ò pọ̀ nítorí pé tí wọ́n gẹ̀rẹ́ níyẹ̀ ẹ wá fẹ́ káà náà wọ́n gẹ̀rẹ́ ní. wọ́n lè ṣe white àbí black wọ́n lè ṣe black àbí white. báńkì tí wọ́n wí ọba àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ gbọ́ àní wọ́n náà fẹ́ ká máa wọṣọ funfun nígbà tẹ́mi ò tí ì wọ̀ gẹ̀rẹ́ níyẹ̀ mi yìí tán àmì òróró kọ́ àmì epo ni wọ́n ní ká máa bá wọn jọ́sìn gbogbo kálòlò wọn nìyẹn o. onímọ̀rì bẹ́ẹ̀ wọn ọ̀pọ̀ nùjọ wọn náà àjẹgbodò wọn wẹ́ni kúnra ni ìjọ kìnnà àná tàbí orí kí wọ́n sáré gbà wá. ó mọ̀ kọ́tà máa ṣe jẹ́ a máa lọ ká kó mi bẹ̀. ká máa lọ ni. bàbá ẹ ṣe rí bàbá tẹ mọ̀bí tá à ń bọ̀ àmọ̀bí tá à ń lọ. níbo lẹ́ ń lọ. ó tẹ́ wa lọ́rùn àbí òjò kájà wá padà sí bí èébì ẹ̀ lọ́dọ̀ bàbá yẹ kò tó ju ká wá máa bá. kí ló wà nínú pé kẹ́ wá aṣọ funfun. tọ́wẹ́pẹ́ ti torí wa rà ẹ lọ kó fáwọn ọmọ yín. ibo lẹ́ ń lọ. pọ́ọ̀pù já lọ. àmì ẹ̀wà ẹ má lọ ẹ wá. ẹ fi wọ́n lẹ̀ kó máa lọ. ọlọ́run tó ń pè wọ́n àpàdà kò sí wàhálà ẹ ṣe ìyàwó ẹ̀sùn ẹ tọ́jú ọmọ. bàbá yìí kò tọ ẹ wà kí ló dé gbogbo tó dá ò sínú kínní ìnà bọ́ńkìrìyàn sólótòn kí ló ń ṣẹlẹ̀ wípé mo kàn mọ omi lásán ni. orí ẹ pé ṣá tí o mọ nǹkan tó ń sọ
onígbèsè tó ń kakọ̀ òun náà máa tún kà òun náà tún yunra wá kinní kan àbórí ẹ bàjẹ́ ó ti sanwó mi gbogbo owó tó jẹ mi ò san kankan bẹ́ẹ̀ wá ń sọ pé kí ló tún kú bẹ́ẹ̀ tó ló fẹ́ sí. ẹ fi yẹn sílẹ̀ bàbá. bóyá ìjókòó ìlàsọ ò lọ́bì kankan lónìí má gbówó mi lọ́wọ́ ẹ̀ àìgbówó mi lọ́wọ́ ẹ̀ má kọ́ gbà tòkè yẹn tó wọ yẹn gbogbo àwọn bẹ́ńdálò tó lọ mú gbogbo àwọn bẹ́ńdásílẹ̀ tiẹ̀ má gbà gbogbo ẹ̀ má gbà ti dí ẹ̀ wò tó bá délé yín báyìí pẹ̀lú brand kan pẹ̀lú pant wọ́n á rò pé wèrè ni wọ́n á sá fún ẹ. ìyẹn náà wà bàbá ẹ fi yẹn sílẹ̀. yẹn wà ó fẹ́ bẹ́ẹ̀. ẹ filẹ̀. mo mọ̀ wá fẹ́ bẹ́ẹ̀ ọmọ wo orí àpélé ni màá jẹ́ o mọ̀. ẹ káàsán sára yìí kí ló ń ṣẹlẹ̀ ọkọ àti ìyàwó àbí kí lẹ́nu ọkọ ẹ fẹ́ kí n ṣe. àwa sọ́dọ̀ yín wá ṣiṣẹ́ ni. ẹ fẹ́ ṣiṣẹ́. bẹ́ẹ̀ni sà. ẹ̀yin bẹ́ẹ̀ni. ọkọ ìyàwó àbí ẹ dẹ̀ fẹ́ ṣiṣẹ́ níbí ẹ wá ọ ẹ jẹ́ kí n sọ fún yín o tẹ́ ẹ bá dùn tó bá ṣèṣe tí n bá gbà yín fún ṣe wọ́n ń jè mí lólè o títí àlùkùrà wọ́n ń jè mí lólè tí ẹ bá jí nǹkan mi. ikú ni bẹ́ẹ̀ ṣe wo bíi wẹ́pọ̀ wà yàrá ìyá mi bọ̀ gbé jáde tì n bá gbé jáde báyìí títí àlùkùrà ikú ni ẹnìbọ̀ tó bá jè mí lólè n bá yẹ pákó wà ń bẹ̀ yẹn o ó dẹ̀ jì gan tó bá yẹ pákó fẹ́ni tó bá jà mí lólè ni ó dẹ̀ lọ sàlẹ̀sàlẹ̀ ní àjálẹ̀ má dẹ̀ dé pákó mọ́ ó kú dà tọ́hún nìyẹn ọ̀hún lè béèrè yẹ ìjọba ń béèrè èèyàn tẹ́mi bá ṣe mo jẹ́gún ni kò sí ọkàn torí náà ẹ má jà mí lólè o tẹ́ bá dé yàrá mi báyìí sátífíkẹ́ẹ̀tì ọgbà wèrè 3 ni mo ní bẹ̀ ló ṣe yín ẹ jẹ́ kó rí yín pé o sóyè báyìí ókè ta lọkọ ta níyàwó bí wọ́n lọkọ ìyàwó àbí ìyàwó ẹ̀ rí má jẹ owó mi fún ìyàwó ẹ o má jẹ owó mi fún ọkọ ẹ o bí ẹ bá jalè mi olóòbù kú ni ẹ ni ó sọ wọn ilé tó mú tẹ̀tẹ̀lẹ̀ má bẹ́ẹ̀ já o kí ló sọ. òde wà lẹ́bi yẹn pé lẹ́gùsì ọ̀pá ìgbàgbé yẹn o ó máa fún yín lówó yín. ó máa fún mi kápapọ̀ mọ́ra má dé gbà kó tó lọ kó jẹ́ kó rí ẹ̀ pé má gbówó mi tó ní ìlú mi tí ì rajà kí n sọ iye owó mi òkè mú bọ̀ àbá ẹ̀ gbàgbé sóyí ẹ ohun tó ṣẹlẹ̀ ó ń wòran ni kí ló ṣe ìyẹn ló wá wò ń bì ṣó wá wòran bì ni lọ́ba mú sọ fún ìyàwó ẹ o ẹ má jà mí lólè ẹ bá jà mí lólè máa ké fún yín jájà àti iye báyìí kò sí ọkàn. ṣé mo lè béèrè ìbéèrè kan. tí o bá ti ní jẹ́ tó máa bí mi tó bá jẹ́ tó máa bí mi máa béèrè o. gbogbo owó tá a bá wá pa yẹn báwo la ṣe fẹ́ ṣe sà. ó simple bàjẹ́ ẹ bá kó lọ lẹ́yìn kò ní dáa fún ẹ àbólóbi kú ni ẹ ni mo ló máa kó lọ dẹ̀bẹ̀ máa ràn wọ ni ìyá ẹ ò rẹ ni bàbá ẹ ràn ẹ ni. dáàdì kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀. gbọ́ bóyá ṣẹlẹ̀ náà. nǹkan tó fẹ́ kó máa gbé kalẹ̀ ni ó fẹ́ sọ pé kí lè rí agbowó kà ti wà. ẹ fẹ́ jèrè àbí agbowó kà yín náà fẹ́ jèrè ó jẹ́ pé yín náà máa ń gbàdúrà pé tẹ bá sòrò kẹ́ jèrè orí yín yí dànù láyé kò tọ́lẹ̀ wà bí yín kú kẹjà lèmi ẹ máa kú ni bó ọjà tẹ bá ti tà 10% tó yé yín ni máa fún yín tẹ bá pa 100 naira máa fún yín 10 naira ó yé yín tẹ bá pa 10 naira máa fún yín 1 kobo wéré lèmi o tẹ bá pẹgbẹ̀rún mẹ́wàá sí tí àlùkùrà máa fún yín ẹgbẹgbẹ̀rún kan yálà yá ẹ jẹ́ kó di next month kẹ́ wá bẹ̀rẹ̀. dáàdì a ti bẹ̀rẹ̀ iṣẹ́. tó bá ti yé eégún ó ti ya ọ̀rẹ́ a ti bẹ̀rẹ̀ báyìí. ẹ ti rẹ́ẹ̀dì ó ti yá yín gan tẹ́fẹ́ ṣiṣẹ́ náà nítorí máa tẹ̀sìn ó ní pé ẹ wá lọ lẹ́yìn bẹ́ẹ̀ tó bá ti débẹ̀ bí pákó yẹn àwọn èèyàn àwọn ẹmọ ẹrú kú ọwọ́ abilànà ṣayé gan tó yí ẹ báyìí wàá lọ bẹ̀ wàá lọ fa gbogbo kínní yẹn wàá fa gbogbo ẹ̀ wàá nù tó yí ẹ wàá fọ gbogbo ẹ̀ ó máa mọ́ mọ́ bọ́ wá wo bá ti ṣí dára tán ara sẹ́ni yẹn tó yẹ báyìí ìwọ ń tiẹ̀ ìyàwó àbí ó máa pọn mi drum 5 ló máa pọn lọ gbé báàfù ńlá yẹn kó máa lọ ó yá ẹ tètè pápá. níbo ni tọ́lẹ̀tì yẹn wà. ó wà nù yàrá yìí. àwèrè ni ẹ wo torí ẹ pé bàbá yìí lọ sẹ́yìn báyìí ni kò gbà wọ́n ẹ ṣe ni o máa ti ẹ o. wá o ẹ bá múra yín mẹ́ǹkùlé o ẹ jẹ́ kó rí lọ́gbọ̀n ẹ̀kùlé báyìí bẹ́ẹ̀ ló ti máa rí kì í. ẹ má bí ìgbà ọ̀gbọ́n kẹ́ yáta o tẹ́ bá yáta ẹlẹ́kùlé tí wọ́n bá yín máa pa yín ni ayé yín olóòbùkún iṣẹ́ tó yẹ kí wọ́n máa ti làwọn ìwà sí ẹ̀. ó lẹ sí láwọn wèrè méjì tẹ̀sẹ̀ kó wáyé. àwọn wèrè léyìn ní sọ́jọ́ wèrè lójú ẹ̀ àtọ́fẹ́ ṣiṣẹ́ kan gbowó. àwọn àmàdà bí ìwọ. wá bí ó
mi dà àbálọ́ ìbùkún díẹ̀ máa gbọ́ ọmọ yìí o. gbọ́ tó ṣá ẹ kú tọ̀nà ẹni tó mọ̀nà ní tọ̀. àwọn àgbà bọ̀ wọ́n níbí náà bá tán lásọ ẹ̀jẹ̀ tán lè kaná ló jẹ́ tó ránṣẹ́ pé èmi rò wípé torí wípé ojú pé ẹsẹ̀ pèlè ọmọ aṣáwo ńjọ́ tẹ́ ẹ wá ni ò jẹ́ kó o lè sọ fún mi wípé a lè pawódà ká táwo sí wọ́wọ́ mo fẹ́ ká pawódà ká táwo sí ká wá olùwọ̀ míì ká bọ ẹlẹ́mọ̀kú ńbẹ́. àṣẹ ni àṣẹ látòkè wá ládùn àwọn bàbá tó bí bàbá mi ni mò ń pa fún ọ tó a ti pé mi gbàdúrà ní paribọ fún alágogo lékuléku ni mo pa láṣẹ báyìí kọ́ lọ pawódà kọ́ táwo sí ká bọ ẹlẹ́mọ̀kú ńbẹ́. nítòótọ́ ọba ló láṣẹ àmọ́ ṣe eléyìí ò lè múlẹ̀ o nítorí tí mo bá gbọ́ tá lọ bá lọ àbọ̀bọ̀ èmi ò sì fẹ́ kábọ̀ burúkú ọ̀bọ̀ lé lórí. gbọ́ tó ṣá ẹ sọmọ wípé ọba ní mímọba lórí ohun gbogbo kábí mi ò sì sí Olódùmarè ní ó béèrè àwọn bàbá tó bí bàbá yálà bàbá rẹ àwọn náà ti bòsà wọn kú ń bẹ ni ńgbà tá a rí ọ là ń pè ọ. bọ́ọ̀ bá ṣí ń bẹ̀ máa pẹ̀lú míì máa gbọ́ ikú pagílí ń tí aláwọ̀ à ń bọ̀ nítorí ẹni tó fa wo ẹ̀rún ló ń dè ṣé mọ̀ bàbá tó bí bàbá yín ti jẹ́ wọ́n ti jẹ́ kọjá ọkàn wọ́dà yóò tún kúrò lórí rẹ náà. èmi ọ̀wá ní kú. a kì í wá sí ìmórúkọ tí ikú ń jẹ́ kíkú ọ̀pá ni a jẹ́ odidi lórí odidi lórúkọ tí ikú ń jẹ́ a jẹ́ odidi lórí odidi lórúkọ tá a pè àrùn. Álímì ajẹun òdìyọ bàràbàrà lórúkọ tí wọ́n ń pè ilẹ̀ ọ̀gẹ́rẹ́ Afọkọyẹrí tí wọ́n bá ń pè mí láyé tí wọ́n ń pè mí lálùdí ọ̀run ọ̀yẹ̀kú ọmọ yẹ kúkú lórí mi ni. wàá mọ kíní kan tí a sọ ni ọmọdé ọmọ ogun ń pè lẹ́fọ̀ọ́ ọmọ kí mo jẹbọ títí ní finú igbó ṣe lé àgbà òkè tí amórí òkìtì ṣe yẹ̀wù ṣebí ló dífá fún ọ̀bàrà sóńjó ní ìtì ń jagun kóyèkóyè lọ́ba ni wọ́n mọ̀ kémi ń yè lọ ọmọ pé kanra ní sọkọ tuntun ni alákànlẹ̀ ń tó sumari bọ́ọ̀lù owó bá gbó títí yóò dún kanra lágbẹ̀dẹ ni má dún kanra sódì. kábíyèsí òjijì ńlá láwọ̀ nìní. òjòpó oorun súkàsì ó dí afátẹ̀pá òrìṣà níjọ́ tí ń lọ sí gọ̀ọ́gìrì dúró sí. ọ̀yàkọ̀ ńlá pòkúta kọ ọ̀gbá irásí lórúkọ tẹ́jì ògbé jẹ́. gbọ́tò sà ọ̀wá mọ̀ ni wọ́n ní sápá aláwọ̀lú arìnrìn oyè wọ́jà ẹlẹ́dàá tèmi lọ́dá mi bọ́ ọba rántí ni pé tẹrú tọmọ ní òròrí idú àtẹwé àtàgbà ní yọ ọmọ yọ ń yọ ọkú bá wọ̀lú gẹ́nẹ́gẹ́nẹ́ rẹ̀ ó múlẹ̀ ní gbọ́tò sà gẹ́nẹ́gẹ́nẹ́ mi gbọ́dọ̀ mú ọ. ó lè mú mi mo jáwé olúṣeré láyé ayé ń wò mí ràjàràjà wọ́n ń wò mí ròjòròjò èmi malámọ̀ tó máa wo mo sì malámọ̀ tó mọ̀ kòkò bẹ́ẹ̀ yín bá malámọ̀ tó máa wo tẹ́ ẹ malámọ̀ tó mọ̀ kòkò ẹ̀yin tó ní ilé ayé wa bá ń tajà lámọ̀ mi ṣe lónìí o ọ̀kí ń lọ lọ́jà láwùjọ ẹyẹ ẹ jẹ́ ń jọ lọ́jà láwùjọ ọmọ ẹni. ọ̀rọ̀ mi ni ò yí ọ bọ́rọ̀ mi bá yí ọ dáadáa ọmọ pé kékeré ẹlẹ́yẹ ní sẹnu ṣoṣo ìṣoṣo ẹ̀rẹ̀ ń bẹ́sẹ̀ ẹlẹ́yẹ òní ẹjọ́ ọmọdé roko òdí àgbọn ńlọdí fáfọ́ọ̀rùn mi là ń gbà tó sóolé oṣó oko àjẹ́ ilé àjẹ́ oko tí wọ́n ń bọ́rùn mi là á sọ̀tà Ọ̀rúnmìlà ni wọ́n èso ọ̀tá òun wọ́n wá ní kí ló dé tí wọ́n èso ọ̀tá Ọ̀rúnmìlà ní kékeré ẹlẹ́yẹ tẹ́ ẹ rí ọ̀gbọ́dọ̀ jẹ ìgbẹ́ àgbẹ̀ ẹlẹ́yẹ ọ̀gbọ́dọ̀ jẹ àjẹ́ òbàlẹ̀ ọmọ pé ọ̀gbọ́ ẹlẹ́ wọn kì í bà sórí igbó bíbá gbogbo wọn wá ti tó fún Ọ̀rúnmìlà tó fún lẹ́nu rẹ̀. dàmú ti gbọ́ màmá omi wà mọ́ mi yẹn ò tún tó bí ọdún mẹ́ta tó ti fún wa náà gbẹ̀yìn ṣé ẹ mú bẹ́ẹ̀. mú bẹ́ẹ̀. dàmú ti gbọ́ ẹ wọ. ṣé mo sáàbà mo dúpẹ́ láńlé. kò sẹ́ni tó ń jẹ́ mo dúpẹ́ ń bí o. ọmọ mi ìyá yín ní ń gbé. pé ìbọlẹ̀ tí ń bọ̀ gan-an. àti oko Olúwa ni mo ti ń bọ̀ níyà yín. Bàtẹ́ ń bọ̀ láti bulẹ̀ yín bọ́lá ní kẹ́tì bọ́lẹ̀. àdírẹ́sì bọ́ná fún yín. wọ́n sọ pé tẹ́ bá ti ń bọ̀ láti abúlé yín bí báyìí ní kẹ́tì bọ́lẹ̀ o. ẹnì ṣó lójú bá o. ẹnì ṣó lójú bá o. ẹnì ṣó lójú bá o.
lórúkọ mi